lágbèdè ọmọ mi lè gèlè lágbèdè ọmọ abẹ́yìí ti lẹ́sẹ̀ báyìí kúrú lágbèdè bí ẹ ṣọ̀nà báyìí kúrú owó dẹ̀ ní gbèdégbèdé òun kọ́ tọmọ èmi kò rìn ó pé wọn lè. ìyá mi ò mú lérò mọjà lẹ́kàn òpórúsọ òpó bàjá òpó kan dúdú òpórówó rorí ó sì rọrùn gbé èèyàn tí ò rówó rorí tiẹ̀ ló bùkù. ìyá mi ṣe rí ìyá mi iṣu gan-an làbá kí àgbàdo gan-an làbá yìn òwú làbá ṣe ṣàdánkátà fún torí bí ò bá sí iṣu kí la máa pè níyàn tí ò bá sí àgbàdo kí la pè lẹ́kọ̀ọ́ tí ò bá wá sí òwú kí la pè láṣọ bí ò bá wá sí aṣọ ńkọ́ yẹyẹ ní òwe ni ò bá dà ìyá mi ẹ̀yin gangan ni òpó rìbìtì tí bẹ lẹ́yìn ọgbà tí ò jẹ́ kí ọgbà èmi tètè ọwọ́ ìyá mi ẹ̀yin ní ọrùn tí ò jẹ́ kí orí mi ó yẹ̀ ẹ̀yin lè jìká tí ò jẹ́ káṣọ yẹ̀ bọ́ lọ́rùn ìyá mi abiyamọ tòótọ́ ni ẹ ṣe wọn lè ṣe pàtì
àjà fún ẹ parí ṣe parọ́nà pé parógò ní ogun òní wọ́n ìmúlẹ̀ ìtìtọ̀pọ̀ ó ṣe wá lọ tó ṣe iṣẹ́ ńlá iṣẹ́ ló fi ṣe. àmín ìyá mi àmín. ẹ̀wọ̀n tó wá fẹ́ tí wọ́n wá fọ̀gbọ̀n tó wọlé láì. ẹ mọ̀ pé bí mo ti ń bọ̀ jìnnà kò sí bí yóò ṣe ìgbà tí ò ní kò. ìyá mi ó pẹ́ tí mo jẹ oúnjẹ tó dáa báyìí gbẹ̀yìn. ká pẹ̀lẹ́. oúnjẹ tí ò láta tó máa ń rìnyàn lọ́kàn yẹn wọn la máa ń jẹ nílé àwọn gbogbo bíta àwọn bẹ́ẹ̀. sori lóṣù kan lẹ́yìn kò jí kò fọnù kò sì jẹun ní ṣiṣẹ́ kankan. abóòrí ni òòrí bó ṣe rú gbégbó ọ̀nù ẹ̀ kí ló wá dé. ẹ wá gbà mí láì jẹ́ àbọ̀ pé ewúrẹ́ àbí ẹlẹ́bọ̀ mi tà. ṣé ológun ni yín ni. Òde o. Olúbẹ́túndé o. Ológun ni. iyùn ni pé ẹni ìbò bẹ́ẹ̀ ṣe. ǹjẹ́ o jẹun. Péjú má kó bá mi o èmi ò níbọn mi ò kí ṣe ológun asìnrú ìlú ni mí torí àwọn àtàwọn aṣọ asìnrú ìlú ni wá. Àṣìrúùlù àwọn owó tó ni wọ́n ń pè ní àṣìrúùlù mo ṣe bí bóyá àgùnbánirọ̀ ni wọ́n ń pè yín ní èwo tó ni àṣìrúùlù tí ẹjọ́ jẹ́ ẹ̀wọ̀. Péjú ìyá mi ó ti jẹ oúnjẹ tiẹ̀ o jọmọ mi ó jẹun o. àti ẹ̀mí lè tá mú gan bẹ́ẹ̀. òde o ìyá mi yóò pé wọ́n ló ń jẹ́ gbogbo àdúrà yìí nígbà tí mi ti lé. ládùúgbò oúnjẹ tó ti fámọ́nú lẹ́nu. ẹgbójú. ọ̀ya ìbéèrè rẹ sórí Agunbaniro òun náà ni wá àmọ́ àṣírùlù gangan ló tọ́ ká máa fi àwọn tó ń ṣe Agunbaniro torí pé ọ̀rọ̀ Yorùbá fún ọ̀dọ́ ni Agunbaniro orúkọ míì táwọn Yorùbá ń pe àwọn ọ̀dọ́ òun ni Agunbaniro ní tó ti ń gùn bá àwọn àgbà rọ̀ àwọn àgbà wa sọ pé ọmọ yìí náà ti ń gùn bá ní rọ ó ti ń di àgbà ó ti kúrò lọ́mọ kékeré ó ti kúrò ní mọ̀jẹ̀sín. èmi ò tí ì dàgbù bá ní rọ báyìí. ìwọ́kẹ̀ ìdí tí wọ́n wá fi ń pè wọ́n ní Agunbaniro náà ni pé àwọn ọ̀dọ́ tó sangun lọ́kùnrin àti lóbìnrin àwọn náà ni wọ́n ń ṣe ìrúùlù torí ẹ̀ ni wọ́n fi ń pè wọ́n ní Agunbaniro àmọ́ ó kọ tó tọ̀nà jù tó yẹ ká máa pè wọ́n gan ni àṣìrúùlù. àwọn ìjọba náà ló sì dálẹ̀. sórí NYSC ló ń pè wọ́n National Youth Service Corps sórí lábẹ́ ìjọba Yakubu Gowon ìjọba ológun nígbà tí ogun parí wọ́n wò pé ìlú tá a bá fẹ́ kó tú a kì í lé aláboyún bẹ̀ síta. ìlú tá a bá fẹ́ kó tòrò tá a bá pe àwọn tó jẹ́ wẹ̀jẹ̀sí ibẹ̀ jọ tó inú wọn konú tí mọ̀ wọ́n ṣọ̀kan ibẹ̀ ò lè kú yóò sàn ní dáadáa tí wọ́n pè gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀ Nàìjíríà nígbà tó gún ti fọ́n kálukú káàkiri káwà gangan tá a fi máa pè wọ́n papọ̀ tó bá ti ń wà tí ìrẹ́pọ̀ ń wáyé orílẹ̀-èdè yóò ṣe kí ni yóò lágbára. ó ní àwọn ìjọba ṣe dálẹ̀ ìgbà pé tí wọ́n bá gbé ọ̀dọ́ láti ilẹ̀ Yorùbá tí wọ́n bá gbé lọ sí bóyá ilẹ̀ àwọn Ìgbò tó ń mú ọ̀dọ́ láti ilẹ̀ Ìgbò tó ń gbé lọ sí ilẹ̀ Haúsá tí n tó wá láti ilẹ̀ àwọn Haúsá yóò mọ bó ṣe ń ṣe yóò mọ àṣà wọn yóò mọ ṣe ó lè ṣe é ṣe kódà àwọn NYSC wọ́n tún fẹ́ràn kí láti ẹ̀yà mi sí ẹ̀yà bòmí kan tún fẹ́ra bóyá ọmọ Yorùbá báyìí kó fẹ́ ọmọ Haúsá tàbí ọmọ kódà àwọn tún máa ń bẹ̀ wá gan pé ẹ fẹ́ra yín lọ. Àní àwọn náà ti láyà sọ́hùn. Ìyá mi tún dé. Ìyá mi tún dé. ó máa rí bẹ́ẹ̀ wálé kò jẹ mọ́ o wọn náà ìsọmọdé mọ́. ọmọdé ni mí ìyá. ẹ̀gbọ́n mi ìsọmọdé èmi lọmọdé. èwo wá ní ti irun tẹ pa láró agbọ́gbà tó lóun dirun fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà mi ò fara mọ́ yẹn àmọ́ èwo wá tinú ipò tún wà lọ tó tún dé tó parun láró báyìí. ìyá mi ẹ̀yin lẹ mọ̀ pé kì í ṣe takò bí gbogbo èèyàn bá kúkú mọ̀
ẹ̀yin mọ̀ pé kì í ṣe tako kí ló ń bẹ́ẹ̀ tako ẹ mọ̀ pé irú àwa tá a máa ń ṣe àwọn eré orí ìtàgé ijó àrìnjó gbogbo a nílò láti máa rí iṣẹ́ wa ṣe rí lọ́kùnrin àìmọye ìgbà míì wà tó jẹ́ pé ọ nífẹ̀ẹ́ sí ẹ jẹ́ ń tọrọ ọjọ́ lẹ́nu pẹlẹbẹ nífẹ̀ẹ́ sí kí ló mọ̀ fi sáfù. a gbọ́dọ̀ mọ̀ ṣe àwọn nǹkan míì gbà ó ti iṣẹ́ wa ṣe rí ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tá a lọ ṣe ó jẹ́ kí ó rí bẹ́ẹ̀ bí ṣe pé nǹkan tó kàn tèmi tiẹ̀ ṣe balẹ̀ ni pé kò sí bóyá jẹ́ rí ò bà mí lórúkọ jẹ́ rí ò dojú tì mí rí fún díẹ̀ yìí sí wàhálà ṣàmọ̀ tẹ̀ díẹ̀ ṣàánú mi o ṣe kúlù tó ṣàánú mi o pẹ̀lẹ́ mo ṣáà ń gbádùn oúnjẹ rẹ̀. ilé ìkọjá gbádùn. náà ti ta lọ́bẹ̀ mi àbí péjú. èmi mo ṣe. ìwọ ló ṣe kí ni. ìyá mi ẹjọ́ mo mọ̀ pé mi mo ṣe. ẹ̀yà ti jẹ tán nù ṣẹ́gun mi ò jẹun. ó ti tó jẹun. nígbà mo rí pé wọ́n ń sọ. mo rántí nǹkan. kí ló tún rántí parí oúnjẹ. ẹ̀dọ́ ya mi. ǹdọ́kọ́ ọ̀nù bá yí ràbọ̀. nígbà tí ẹ̀dẹ̀ jẹun tán náà wàá máa fún mi lẹ́yìn. ẹ̀jẹ̀ bá yí mu wá ní ẹ̀yẹ̀ ń gbà bí kó lè jà ẹ̀jẹ̀ ń gbà bí. ó gbọ́dọ̀ fọwọ́ kan jẹ yẹn jẹ́ ọdẹ wa kó wá parí oúnjẹ. ìlérò pé gbọ́n mi ò lè ju oúnjẹ yìí. a jẹ ilẹ̀. ìyá mi mọ̀ dájú mi nísìnyí tẹ́gbọ́n mi dé o. ó ṣe bó o ti jẹun. Láàrí wà mọ owó oúnjẹ lójú. Olùjẹ́jẹ́jẹ́ náà mọ bí oúnjẹ. Láàrí mọ owó oúnjẹ lójú. Ó dá lójú ẹ̀gbọ́n mi ò lè jóúnjẹ mọ́ bí wọ́n bá padà dé. Ilẹ̀. Bó bá sì tutù ìní jẹ́, bó bá tutù ìní jẹ́ o. Má jẹ́ ilẹ̀ síbẹ̀. Ìní jẹ́ o. Ẹ sì ń lè yùn. Dání o. Ṣẹlẹ̀ ò yá wa. Bàdé. Ó ní. Ìjọba ti dájọ́ pé láàárọ̀. Dájọ́ lónìí. Èmi ló gbé lúlú rẹ̀ fẹ́ mọ dájọ́ lójúmọ́ báyìí. Wọ́n ní tí ó sì, mo ti dájọ́ lẹ́yìn tí ó sì gùn. Tìyín náà mo bá wá. Mo ká sọ mọ́ra káàkiri. Bẹ́ẹ̀ni sọ́jọ́ ẹlẹ́nu pẹlẹbẹ. Èmi ló bá wá, ó dà jókòó. Ṣé ní màá dìde? Ọ̀rọ̀ tí mo bá wà yìí sọ̀rọ̀. Jókòó lórí àtàkùn jókòó bá mi sọ̀rọ̀. Ó ní ẹ jókòó. Tọ́wà náà lè lórí. Ó ní tí ó sì o, tí ó sì lábò ìjọ ló wà àjọ kankan. Ọ̀rọ̀ tí mo bá wà yìí sọ̀rọ̀ jókòó. Kí ló ṣe? Ọ̀rọ̀ ṣáà ní tóbi títí káfọ̀ mi. Ní àbí ló yà kan ti sọ̀wọ́ yín. Mo jẹ́ ìgbàdé òjò ṣe wúlẹ̀. Ìròyìn tí mo mú wà yẹn tẹ̀ mọ́ra ní o. Inú tún tẹ̀ mọ́ra gbáyé òkú rẹ̀ lápò lọ́kọ̀ sókè lórí nǹkan tí ó sì. Sọ nǹkan tó bá ṣẹlẹ̀ jàre. Àkàtàkàrà là ń sí tọ́, àbí? Ẹ sáà mọ̀ kájọ Yorùbá. Mo. Láti ìlú ètò kan. Nǹkan Sí ṣàjọ. ètò kan. Mo mọ̀. Bí mo ṣe kúrò bí láàárọ̀ yìí. Ìlú ńlá mo wà tí mo ti ń gbàjọ. Ló bá mú ròyìn wá. Wípé ọkọ̀ tí ń bọ̀ tí ń kó àwọn Agunbaniro bọ̀. Oníjàmbá ọkọ̀ náà dànù. Gbogbo wọn náà sì kú pátápátá o. Ẹ tẹ̀ mọ́ra ni o. Ẹ tẹ̀ mọ́ra ni o. Ẹni tó lọ ọbẹ̀, òun ló sọ fún mi pé dìtàn wà ń bẹ̀ o. Ìtàn èwo? Ìtàn yín ni. Ìtàn mi èwo? Mo gbé kí lórí wájú ẹ̀? Ẹni tó lọ ọbẹ̀ ló sọ fún mi o. Ìtàn tèmi ló jẹ oúnjẹ ilé èkó. Ó sáré wọlé ní sùn bá ń wọlé pẹ̀gbọ́n ẹ̀ fún mi jẹ́. Ó lóun lọ bá ìyá mi wọ́n ní wọ́n ní ìrètí wọn lọ. Ẹni tó lọ ọbẹ̀ ló sọ fún mi pé dìtàn wà ń bẹ̀ o. Ìtàn wà ń bẹ̀. Ìtàn tó tẹ̀ jẹun tán ní ìsìn. Ìdágbàdé tí ọgbẹ́ ìmọ̀ sọ fún yín. Fònàgà tẹ̀ mú bí ọba bá yín náà mú. Ẹ̀jẹ̀ pátì. Wọlé kó bá mi gbé pamọ́ fún mi. Ìtàn wà ń bẹ̀. Wọlé bá mi pamọ́ mi wá. Ìtàn èwo? Ìyá mi ẹ̀jẹ̀ má dájọ́ lọ́wọ́ wọn mọ́. Ìtàn èwo? Òun ló tó ń jẹ ikú sísìn tó lóun fẹ́ wọlé bá mú nǹkan Ẹ yá má fọ̀rọ̀ ìsáwàdà. ìbọn sí ẹ̀ oúnjẹ tó wà wà dìtàn ló jẹ́ kù nísìn. Ó ti dáa. Péjú. Ìyá mi. Péjú. Ìmọ̀lẹ́gbọ̀n mi nù lẹ́wọ̀. Ìrẹ́gbọ̀n mi nù lẹ́wọ̀. Èwo tèmi. Ìrẹ́gbọ̀n mi nù lẹ́wọ̀. Èwo tèmi. Èwo tèmi. Níbo ló kọ́ mi sí? Tó sọ fún mi èwo tèmi. Ìrẹ́gbọ̀n mi nù lẹ́wọ̀. Èwo tèmi. Èwo tèmi. Ìrẹ́gbọ̀n mi. Èwo tèmi. Èwo tèmi. Ìrẹ́gbọ̀n mi. Sit down.
Hello. Orúkọ mi ni arábìnrin Margaret. Ọ̀kan lára àwọn aṣojú ètò àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè yìí ni mí. Ẹ jọ̀ọ́, nítorí ọmọ yín la ṣe pè yín. A sì fẹ́ kí ẹ kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀. Nítorí ìròyìn kàn wá lára lánàá wípé ọkọ̀ kan tó kún fún àwọn àgùnbánirọ̀ tó ń bọ̀ wálé ni àwọn ajínigbé dá dúró. Wọ́n sì kó gbogbo àwọn àgùnbánirọ̀ tó wà nínú ẹ̀ lọ pátápátá. A ò tíì gbọ́ èsì kankan báyìí, ṣùgbọ́n a ti fi tó àwọn agbófinró létí. A gbàgbọ́ wípé pẹ̀lú akitiyan wa ti àwọn agbófinró àti àdúrà àtẹ̀yìn náà, nǹkan kan kò ní ṣe àwọn ọmọ náà lágbára Olódùmarè. Jìyà máa jìyà lọ́fà àbọ̀ ọjà máa jìyà lọ́fà tó kí ẹ kí ìyà tún jẹ ni Ọlọ́run ibi nǹkan ni ibi ló ti bá mi dá májẹ̀mú ibi ló ti bá mi dá májẹ̀mú Olódùmarè. Ọkùnrin kan ló fún un lóyún tí ó sì gbóyún láàbí. Lórí ọjọ́ kan tí ìyá mi sílé ni bàbá mi lé síta toyúntoyún. Ó ní ìwé ló ní lọ́ọ̀kà, wọ́n ní kí n lọ gbóyún. Ọlọ́run rẹ̀ dé mọ̀ ní. Ibi tí mo ti ń lọ, toyúntoyún nù mí, màá jíjìnké ti jí ń gbé. Lẹ́yìn ọ̀sẹ̀ mélòó kan tààrin fi ṣe, á jù mí sí àyín. Toyúntoyún nù, ibẹ̀ ni mo ti rómìíra. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ọba. Olórí èdè mà ní o. Ibo ọ̀nà kan ti sunkún àìríbí. Ó ní ọ̀nà kan ti sunkún àìrípọ̀n. Ẹ pẹ̀lẹ́, wọ́n bá yín ìwé náà bá mi dá sí. Ó ti dọ̀gbọ̀n ní ọ. Ọmọ mi ẹ̀kọ́. Kẹ́kẹ́ ojú rẹ̀. Rárá, ìwọ ló bí mi. Ìwọ ni wàá wò, ìwọ ló máa tọ̀.
elétò abẹ́ ẹ̀tọ́ ṣoré ibi tó ń wò lónìí ní ìdájú lọ tí ò ní dọ̀la ó di èyí wọn ló máa tọ́ mọ́. Adúlọ́run tí ó jẹ́ Adúlọ́run bíi ti bò. ṣe bíbi ẹnìkan ti sùn pẹ́ ẹnìkan ti sùn pẹ́ lẹ́nu ìgbẹ́ ní ìsọmọ lórúkọ ọmọ kan ṣoṣo tí mo bí níbẹ̀ láti bí ọdún méjì tí mo ti wà nílé ọkọ mi ò gbọ́ gbá bẹ́ẹ̀ ni mi ò gbọ́ pò mi ò lóyún àárọ̀ kan ká ìdálẹ́ rí gbogbo ìlàkàkà mi mo sá sọ́tún mo sá sósì ní wọ́n fi ń yé mi wípé ọmọ ẹyọ kan ṣoṣo ni mo láǹfààní àti bí yẹn ṣe bọ́ ọmọ kan ṣoṣo náà ni nígbà tó máa kù ṣẹ́jú díẹ̀ ó yẹ káyẹyẹ ìsọmọ lórúkọ ẹ̀ bẹ̀rẹ̀ ńlọmọ wá kò ṣọlẹ̀ tó ẹ wá sọ fún mi kí wá ni mò ń ṣe gan-an nílé ayé kí wá ni láríjà mi gan-an láàrin àdáre wọn gbọ́ àfi kí n dájú lé ọ̀run lónìí ń jẹ́ yàrá bèrè wọn ló tọmọ rẹ. ẹ dákun ayé lè o olúkúlùkù tó ń tiẹ̀ ìyá wa ilé lọ́mọ onínú ọkùnrin báwo yẹn fún àrà báwo yẹn fi dá Olódùmarè ọba ṣẹ̀dá akúnlẹ̀yàn ó sì ní àdáyébá Elédùà ló bá yín wò èmi kò sí yan tèmi lò. arábìnrin Olódùmarè Olódùmarè o ọba tí ò ṣe bí lẹ́jọ́ ọba tí ò ṣe pè níjà ọba tí ò ṣe bí pé kí ló dé tó fi ṣèyí ìwọ lọ́ba apàkan jí kan ìwọ lọ́ba apàkan wò kan yè Olódùmarè ó sì fẹ́ fún ẹnìkan sọ yẹ̀yẹ́ tèmi dáyẹyẹ ó sì fọ́mọ yìí sọ ẹ̀gàn mi dìtàn ṣẹ̀gàn mi dìtàn lọmọ yóò máa jẹ́ látòní lọ Olódùmarè ikú ò gbọdọ̀ pè yí o bẹ́ẹ̀ sì làrùn ò gbọdọ̀ ṣe ó gbọdọ̀ yàn ó gbọdọ̀ yanjú ó gbọdọ̀ rógo lò láyé ìwọ Ẹlẹ́dàá mi èyí gbọdọ̀ dúró sí mi o mo ṣèlérí fún Olódùmarè wípé ọmọ yìí ti di tèmi lónìí ó ti jẹ̀jẹ̀ mi ìyà ò ní jẹ bẹ́ẹ̀ sì lòṣì ò ní ta ẹ́ gbogbo ohun tí bá ní lágbára ni wọ́n fi tọ́ ọ ni wọ́n fi wọ́ dàgbà. Olódùmarè ó ti májàmú láàrin ẹ̀mí rẹ lónìí o tó bá jẹ́ pé lóòótọ́ ló wà láàrin tó dẹ̀ ń gbọ́ mi mo fẹ́ kó o fà mí yàn kí àmì yìí jẹ́ èkìtì májàmú ti bẹ láàrin ẹ̀mí rẹ. Ọmọ mi ò gbọ́dọ̀ kú orí mi ò gbọ́dọ̀ burú ọmọ mi ò gbọ́dọ̀ kú ṣé májèmú tó bá mi dà ọmọ kan májèmú ni ẹ tí màá jẹ lérí tí mo jẹ ọmọ mi ò gbọ́dọ̀ kú mi ò gbọ́dọ̀ pàdánù nìkan ọmọ mi ò gbọ́dọ̀ kú Olódùmarè jánu fún mi o jánu fún mi o.
gógó lẹ́nu mi. Mo gbọ́ kì í da máa jẹ̀mú. Ìní kú ní àárín. Ibi gan-an ni mo máa wà. Tọ́mọ mi ti máa dé. Mo kì í kúrò níbí. Ìmọ̀gbọ́n lọ máa jẹ̀mú ni ẹ. Ó kì í da máa jẹ̀mú. Ó ṣàánú mi lórí ọ̀run. Ṣàánú mi lórí ìdìtàn. Má da máa jẹ̀mú Ọlọ́run. Ṣàánú fún mi. Ìyá mi. Ìyá yìí lè wà. Mo ti wá yín káàkiri. Ìyá mi ẹjọ́ pé mo sunkún mọ́. Kí ìkókò ní sẹ́gbọ̀n mi. Ẹjọ́ pé mo sunkún. Ìyá mi nítorí ìkó lọ́bọ̀. Nítorí ìkó mi, ìkó ní ibi tí wọ́n. Ìyá mi má ṣe báyìí. Ẹ̀mọ́ mi ò lè kú. Ẹ̀yẹ́ lè máa rí mi. Ọlọ́dún máa ń ṣàánú fún mi. Ìyá mi kí ló lè yọ̀ ọ̀rọ̀ ni. Ṣàánú fún mi lọ́wọ́ ọmọ yìí. Má ṣe ẹ̀rù tó bá mi dá o. Ìrí kú òbí. Táwọn mi lọ́jọ́ kí n lọ bí kankan. Ìyá mi! Ìyá mi! Ah! Ìjókòó ọmọ ṣàánú mi lórí ìdìtẹ̀ ẹlẹ́dàá mi Olódùmarè máa ṣàánú mi ibi tí wọ́n wà lélẹ́yìí o. Ẹ̀gbọ́n bí wọ́n ṣe ń ṣe látànà lélẹ́yìí o. Ẹ̀gbọ́n mi oúnjẹ tí mo gbé wá lánàá lélẹ̀ wọn jẹ ìmí ni mo tún gbé wá yìí kó lóun jẹ wọn ò jẹ ìyá mi ẹ dákun. Ẹ̀gbọ́n mi ẹ kú àtẹ̀mọ́ra. Ohun tó ṣàkàlà màgbọ̀ tó fi dẹ́kun ẹ̀ ní bó bá ṣe gúnugún awo kòkó mórí ẹni. Èmi mọ̀ pé Elédùmarè ò ní kúkú pé tiwa níyà. Ojú wa ò sì ní rí sí. Ṣé rí ẹsẹ̀ ara dìtàn méjèèjì ni yóò fi rìn wá bá wa nílé. Èyí ìdá mi lójú. Àmọ́ tí dìtàn bá dé tó bá bá yín lórí àárẹ̀ ńkọ́? Bó ni yóò ti rí? Rárá mi ò fẹ́ yín.
ẹ dìde báyìí ká máa lọlé. Mo rí nìkan. Ẹ já máa lọlé. Ẹ ṣe sùúrù ẹ̀gbọ́n mi. Péjú wí fún mi pé òun gbóúnjẹ wá bí ẹ ò jẹ látànà. Ẹ ò sì tún mú. Ìran ọmọ mi ẹni máa jẹun. Ìran ọmọ mi ẹni máa jẹun. Ó dáa, ẹ dìde báyìí já lọlé. Mo ní ìrẹ́bí dandan. Ìdìtọ̀ òde. Báwo ni àyíkò mi? Ó dáa, ṣé ẹ máa jẹ díẹ̀ bí nǹkan ká tó máa lọlé? Ṣé ẹ máa jẹ díẹ̀? Ẹ̀kọ́ ẹ̀jẹ̀ díẹ̀, bó tiẹ̀ ṣe díẹ̀ díẹ̀. Ọ̀tánù mi. Wọ́n máa jẹ kò fún ọmọ. Ẹ̀dá mi, wọ́n máa gbàgbé máa jẹ kó bá mi dá. Péjú, èyí mà wá ga. Kí wá la fẹ́ ṣe báyìí? Olódùmarè. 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 Ọba onímájẹ̀mú ni ẹ má gbàgbé àdé o. Má gbàgbé májẹ̀mú tó bá mi dá o. Ṣàánú mi. Ṣàánú mi lórí ọmọ yìí. Òní ló pẹ́jọ́ kẹta. Ọmọ ìjẹ́ iṣẹ́ lọ́sàn. Má gbàgbé àdéhùn tó bá mi dá. Alẹ́dùnmọ́ ìṣàánú mi. Ṣàánú mi o. Ní ọmọ mi máa dín sọkú. Máa dín ṣe lásán o. Ọjọ́ kẹta máa yí lẹ́dùnmọ́ ìjọ ń ṣàánú mi. Lẹ́dùnmọ́ ìṣàánú mi o. Ọmọ yìí má jẹun. Wọ́n máa gbàgbé má jẹ fún yìí wọ́n bá mi dá. Ṣàánú mi ní ẹ̀rọ ọmọ mi lónìí. Ẹni máa ń ṣàánú. Oyún mi máa bú o. Olódùmarè ṣàánú fún mi. Ṣàánú mi o. Ṣàánú mi o. Ṣàánú fún mi. Ṣàánú fún mi, dìde kó rántí májẹ̀mú. Olódùmarè, ọba onímájẹ̀mú òdodo. Ọ̀dà májẹ̀mú rí. Dákun má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Olódùmarè o, ọba onímájẹ̀mú òdodo. Ọ̀dà májẹ̀mú rí. Dákun má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Màlá ìbúlìlà alókàrà bìnà. Àṣẹ̀rìwá alókàrà jìnnà alókàrà bìnà. Ẹ̀rìwá alókàrà jìnnà alókàrà bìnà. Ọ̀dà májẹ̀mú rí. Má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Àánú rẹ̀ bàbá wa ọ̀run làwa tọrọ. Ẹ̀jẹ̀ ti fún àdéhìrà ti rinlẹ̀ rí wọn lọ́pọ̀lọpọ̀. Onímájẹ̀mú ọ̀dà májẹ̀mú rí.
Arábìnrin. Pẹ̀lẹ́. Kú ọ̀rọ̀ ọmọ. Ẹ ṣeun bàbá. Iṣẹ́ bó lè ṣoògùn. Bá a ti wáyé báàrí láàrí. Ọmọ rẹ̀ ò dókú àìtọ́jọ́. Bẹ́ẹ̀ sì ni pé gbogbo pìtìpìtì ayé tó ń là kọjá kì í ṣe wípé ọmọ ènìyàn ṣe sí ọ. Olódùmarè náà kò sì bínú sí yín. Gbà. Olódùmarè ò bínú sí ọ. Ọlọ́run kàn fẹ́ kó o mọ̀ wípé ọ̀rọ̀ asọ́tì ní jẹ́ kó mọ̀ mí gbẹ́nà. Etí tó bá sì gbà lọ, dandan ni kó gbá bọ̀. Ṣé bí èèyàn bá rán èèyàn ńṣẹ́, ìyẹn máa béèrè èsì wò. Èèyàn á sì máa béèrè lọ́wọ́ ẹni tá a rán níṣẹ́ ibi tó bá iṣẹ́ náà dé. Arábìnrin, kí ló dé? Tó o lajú tó o sọ̀pá nù. Ṣé bí kójú ọmọ bá pa ọ ló ṣe ra búradà? Ìwà délé tán ó sọ àbúradà nù. Ó ti gbàgbé wípé òjò kan máa paniwọlé kan lẹ́ẹ̀mejì. Ọmọ rẹ ò kú o. Ibi kankan kò sì ní ṣẹlẹ̀ sí ìwọ àti àwọn ọmọ rẹ. Olódùmarè kàn fẹ́ jẹ́ kó o rántí májẹ̀mú tí o bọ́n dá lọ́jọ́ kìíní àná. Wípé bí ìwọ ti lè gbàgbé, òun ò gbàgbé o. Ó b'Olódùmarè dá májẹ̀mú. Ó tí ẹ wẹ̀yìn wò. Ọmọ ń dàgbà, ọmọ ń tẹ̀síwájú. Ó fọ̀rọ̀ rẹ lọ Olódùmarè wò. Pé ibi tẹ́ ẹ fọ̀rọ̀ sí tó sì ń bẹ níbẹ̀. Ó dẹ́dẹ̀ tán. Ó wá gbàgbé ẹ̀dẹ̀ tó ti bóde. Bí kì í bá ṣe ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ǹjẹ́ ṣé wàá padà sí ìkóríta májẹ̀mú àná láti wọ́n máa sunkún kígbe? Ìwọ ló fura. Lóòrèkóòrè Olódùmarè máa ń bẹ̀ ọ́ wò. Ní ìgbà tí ìtàn pé ọdún 10 ni Olódùmarè ṣe ohun tí ìwọ àti aráyé rò wípé kò ṣeé ṣe. Ó fi inú ara rẹ̀ bí ọmọ péjú ọlá. Ìwọ náà sì dọlọ́mọ láyé. Lẹ́yìn ọdún díẹ̀, ọkọ rẹ̀ ṣaláìsí. Olódùmarè tún wá tún bẹ̀ ọ́ wò. Olódùmarè ló rán aráàlú èbó tó pera rẹ̀ lọ́rẹ ọkọ rẹ̀ tó gbé owó túùbù fún ọ. Olódùmarè tún wá nígbà tí Dìtàn fẹ́ parí ilé ẹ̀kọ́ girama. Ó rán àwọn àjọ tó fún un ní ẹ̀kọ́ ọ̀fẹ́ láti ìbẹ̀rẹ̀ títí dé ìparí ilé ẹ̀kọ́ gíga. Olódùmarè kì í yé bẹ̀ ọ́ wò. Ìwọ ló fura. Ó mọ̀ wípé òògùn ńlá tí Olódùmarè gbà lọ́wọ́ àwọn tí kò mọ̀ ń lò tó gbọ́ fún ìwọ ní Dìtàn ní. Wọn ò kúkú rí ọbú. Ìwọ nìkan kọ́. Bẹ́ẹ̀ lẹ kúkú ṣeé ṣe láàrin ara yín. Bí ẹ ṣe ń ṣe s'Ẹlẹ́dùmarè náà lẹ ń ṣe sí ara yín. Ọmọ aráyé máa dárí o. Bí olólùfẹ́ méjì bá fẹ́ ara wọn lọ́nà, wọ́n á máa ṣe àdéhùn ìfẹ́ oríṣiríṣi. Ṣùgbọ́n gbàrà tí wọ́n bá ti fẹ́ra wọlé tán, tí wọ́n ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ìgbéyàwó, wọ́n á gbàgbé ọ̀rọ̀ májẹ̀mú àná. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa fi ìgbàgbọ́ gbé wípé ọkọ mi sì nífẹ̀ẹ́ mi, aya mi sì nífẹ̀ẹ́ mi. Kò yẹ májẹ̀mú ọ̀hún ó ló ṣe ìwà níbi tí wọ́n fi sí. Ẹ ṣe àtúnṣe májẹ̀mú, ẹ ṣe àtúnyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni ìfẹ́ láàrin ọ̀rẹ́ méjì. Ọ̀rẹ́ méjì a máa fi ìfẹ́ 20 ọdún gbé ti ọdún yìí láàrin ara wọn.
ṣùgbọ́n wọn ò tiẹ̀ yẹ̀ wò bóyá ó ṣì wà níbi tí wọ́n fi sí. ọ̀rẹ́ mi sì nífẹ̀ẹ́ mi ṣùgbọ́n wọn ò tilẹ̀ yẹ̀ wò wọn ò tilẹ̀ gbé yẹ̀ wò kí ó tó máa tẹ̀síwájú láti máa fi wíwénú fi ọkàn tọ́kàn. ìyá àdìtàn ọmọ rẹ ò kú o. Olódùmarè kàn fẹ́ kí o rántí májẹ̀mú tó wà láàrin ìwọ àti òní. Ó ti ṣe àtúnṣe àti ìsọjí májẹ̀mú ọ̀hún báyìí. Má gbàgbé mọ́ o. Ó yá gbé ọsàn yìí. Mú ọsàn yìí kí ara lè tu ìwọ àti àwọn ọmọ rẹ. Mú ọsàn yìí kó lè san àwọn ọmọ rẹ. Má ṣe gbàgbé wípé Olódùmarè kì í dá májẹ̀mú. Ẹ̀yin ni kí ẹ máa rántí májẹ̀mú tí ẹ bá dá. Orí ọ̀nà. Ẹ ṣeun bàbá. Mo mà dúpẹ́ o. Ọba yẹn bọ́ ní dá máa jẹ̀mú. Dé yẹ máa jẹ̀mú ẹ̀. Dúpẹ́ o. Orí. Ẹjọ́. Àbí mo lálà ní jí mi. Náà pẹ̀lú mo lálà ní. Eléyìí ò ń ṣàlà o. Ó ya èmi gan lẹ́nu nígbà tí mo rẹ́gbọ̀n mi. Inú mi dùn. Ni mo ṣe ní kí wọ́n mú ọ̀bọ̀ ààyè. Ìyá mi. A ṣàlè mọ̀ lọlé báyìí. A lọlé mo ti rọ́mọ mi. A lọlé. Méjì sọ fún mi pé ibi lè wà láti jẹ pẹ́. Kí ẹ jẹun. Jẹ́ bíbọ̀. Oúnjẹ bíbọ̀. Ṣé o fi kankan sí? Àdúrà yìí náà ló gbà ló ti rí. Ẹ ó ṣàkókò mi òkè. Mo bá fi àjẹ ṣùgbọ́n mo rápẹ̀rẹ̀ wípé ní ọjọ́ ẹ̀yà mi gbà ló pẹ́ o. Ó jẹ́ tú wa sílẹ̀ kí ká máa lọ. Mo gbà bọ̀dé mo máa dúpẹ́. Ìdí ìṣe níbi àdúrà yìí ti gbà. Ọlọ́run tí ò kì í dójú tì mí. Dúpẹ́. Kò dójú tì mí. Dúpẹ́. Ìjà máa lọ. Ìyá mi ìjà máa lọ bí. Bàtà wọn dà bá mi kó bàtà wọn bá mi kó. Kó sí. Ó nìyẹn kú. Ìjà mi. Ìwà jẹun láti tẹ̀lé. Ìwà jẹun.